Christian Mashe Jafara Obageli Reti Iyari Otalua Mashora Ọrùn apàdé tàkórí kóra wọn tó olúwa máa tún wọn ká ní wọ́n sọ yìí jáfara rẹ̀ máa ṣọ́ra wọ́n àmọ́ra ọ̀rọ̀ rẹ̀ wọ́n lọ sọ àti lóru èṣù bá ọ̀dọ́ dẹrẹ̀ máa ṣọ́ra àwọn tó ṣẹ́gun ṣáájú òun wá bá wa ti jà wọ́n fi ohun kan wípé máa ṣọ́ra gbọ́bí olúwa rẹ̀ tì mí ẹni tí wọ́n fẹ́ràn fọ̀rọ̀ rẹ̀ sí ọkàn rẹ̀ máa ṣọ́ra. Má ṣọ́ra bí ẹni pé níbẹ̀ ní ìṣẹ́gun rẹ̀ wá gbàdúrà fún ọlọ́wọ́ má ṣọ́ra Kristẹni má ti wá ìsinmi bó báńgẹ́lì rẹ̀ ti wí láàrin ọ̀tá ìjọ ìkókó paramọ́lẹ́lu àwọn má ṣọ́ra ò máa jagun lọ. Èmi àti ogun ayé ò ní borí wa sọ bẹ́ẹ̀ sọ pé ogun ayé ò ní borí mi ogun ò ní lé mi bá èmi ni wọ́n ó borí gbogbo ogun ayé mi òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ èmi ni wọ́n ó borí ogun ayé mi èmi ò ní jagun gbógun lọ o Àjàyè ni máa fogun ayé mi jà Àjàyè èmi ò ní jagun gbógun lọ Àjàyè ni máa fogun ayé mi jà Àjàyè èmi àti ẹ máa borí ogun ayé kankan kò ní borí wa lórúkọ Jésù.